nítorí alájà Àdíjà Tàpínkẹ́ ọmọ Fálànà ọlọ́jọ́ ìbí òní ni mo ṣe sọ pé mọ́ọ́lá yasọ́ọ́lì wàsẹ́límì dá ìmọ̀ ní abadan aláàbíbí kàkáìrìl alikíkulìmí mọ́ọ́lá yasọ́ọ́lì wàsẹ́límì dá ìmọ̀ ní abadan aláàbíbí kàkáìrìl alikíkulìmí Muhammadu Rasulullah Musitafa Rasulullah Toha Rasulullah Muhammadu Rasulullah. Ọlọ́jọ́ ìbí òní ò máa kú ọdún òkú àjọ̀dún orí kádùn Rúkáyàtù wá sinmi ló rán sí ọ olóòní lọ́jọ́ ìbí ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n dáadáa onínúure ọlọ́kàn ire aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ aya rere nílé ìdòsùn mú òkú ọdún òkú ìyèdún ó sì kú àṣeyẹ. àbúrò rẹ ní kí n bá wọn wí fún ọ pé ò ní kánjú kú ó lóòní mọ sáré ọmọ ó lọ́dún tuntun tó mú lónìí àsàn ẹ sówó àsàn ẹ sọlá àsàn rẹ sayọ̀ ó ní síbí ilé rẹ ò ní dí àwo ilé rẹ ò ní fọ́ pòrogodo ó wá ní kí n ṣe wéré kí n ṣe wàrà kí n bá òun délé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ ló lọ bá òye Ọ̀yọ́ ló lọ bá òwà Ọ̀yọ́ àjàká Ọ̀yọ́ ló lọ bá Àpínkẹ́ ẹ̀yin lẹ lọ bá ará Ọ̀yọ́ ló lọ bá lé ọmọ lọ́fà mọ́jọ ẹ̀yin lẹ lọ bá ará Ọ̀yọ́ ló lọ bá arọ́bà fi o ẹ máa kú ọ̀tẹ̀ ẹ̀yin lẹ lọ bá ará Ọ̀yọ́ ló lọ bá ilé ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí Àbíṣújú orúkọ ìjàkadì fátáfìtì lóru ó tọ̀fà ọmọ ìjàkan tí wọ́n ń jà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́ sí. wọ́n ló ṣojú ta ni ó ṣojú ebè ó ṣojú pòró nínú oko ilé ọmọ ò tọrọ ọbẹ̀ tọrọ abẹ́ ọmọ àgbà tí ò lọ́bẹ̀ kó má bẹ́ wá kọ́mọ lábẹ́ lè rí òfin pata fọ́mọ rẹ̀ ọmọ òfò ọlọ́bà tí ò mọ̀ ó wá gbére gbọ́ àjàgbá ọmọ onílé apá ọ̀tún òfojú rewo ni ìmọ̀ràn ìkànnì tó sì ń wò bí ó lọ ní tọ̀kọ́kọ́ ilé ń wí ilé ọmọ abínúwodò tí ò mú ní dójúgun ọmọ abínúwodò lẹ́rù mẹ́bí ni wọ́n porí kì í bàbá tó bí ọlọ́mọ wọn ò wá ní fárí apá kan dà kan sí o aya Aláàjì Dòsùnmú Fàtáyà Àtàndá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ lọ wọn bá ọ dèlú Ìgbàjà nílé ọkọ tó fẹ́ ọ láya mẹbọkọ rẹ lọ́nkì lọ́mọ òkò ìrèsé ọmọ wòírà kó o má bàa ra ìgbàkígbà ní kẹ̀kẹ́ sọ òkò ìrèsé ni wọn ọmọ wòírà kó o má bàa rẹ ẹrúkẹrú abilala lẹ́nu ìyẹn nínú ilé àwọn ọkọ tó fẹ́ ọ láya òkò ìrèsé ọmọ àjòwúkọ òkú yọkọ lẹ́nu máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ lóde tá ń bá ọdún nú ọdún rẹ lóde tá ń bá ọyọ̀ ṣẹ̀ṣẹ̀ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ lọ. òkò ìrèsí ọmọ afẹ́rù ṣàna ìyàwó òkò ọmọ afowó ilé rẹ̀ rú ọmọ afowó ìkànyáwọ̀fà òkò ìrèsí ọmọ bónírèsé kò bá fi gbá mọ́ èyí tó ti fílẹ̀ ò ní parun láéláé nínú ilé àwọn ọkọ tó fẹ́ ọ̀láyà ni òkú ayọ̀ òkú ọdún Àpínkẹ́ òkú ayọ̀ òkú ọdún ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí tọmọtọkọ. Rúkáyàtù wá sí mi wá ní kí n máa wí fún ọ wípé Ọlọ́run tó ṣe ọlá lè ájà o kó má ṣe ọlá láàjà èyí la rí a Oriki gbàdúrà o máma jẹ́ Offa dé Mẹ́kà rẹ̀ tọrọ jẹ ó ní àjọ̀dún ayọ̀ fún ọ àjọ̀dún ayọ̀ fún ọ àjọ̀dún ayọ̀ fún ọ.